káàbọ̀ sí yàrá ìkẹ́kọ̀ọ́ Learn City níbi tí a ti jọ ń fi ọ̀rọ̀ jómitoro ọ̀rọ̀ lórí àwọn ìkẹ́kọ̀ọ́ ti èdè Yorùbá. A sì mọ̀ wípé ní ṣísẹ̀ntẹ̀lé ni a máa mú àwọn ẹ̀kọ́ wa tí a ń kọ́. A kìí ṣe wọ́n ní gìrìgìrì nítorí kí ó lè bá yé yín dáradára. A tún ti dé lónìí láti tún gbára wa lẹ́kọ̀ọ́ àti kọ́ra wa lẹ́kọ̀ọ́ àti gbára wa níyànjú lórí ẹ̀kọ́ kan tí ó ṣe kókó nínú kíkọ́, kíkà àti mímọ̀ èdè Yorùbá. Àti pé gẹ́gẹ́ bí akẹ́kọ̀ọ́ èdè Yorùbá tí ó fẹ́ mọ̀ nípa ọgbọ́n àtinúdá kíkọ́ èdè Yorùbá tí ó yanrantí, tí ó dùn gbọ́ létí, tí ó ṣe kíni, tí ó gbàwò bọ̀, tí kíkà rẹ̀ sì ń dùn létí. Mo ti wá lónìí láti fi ìmọ̀ ìjìnlẹ̀ lórí kíkọ́, kíkà àti gbígbọ́ èdè Yorùbá. Gẹ́gẹ́ bí akẹ́kọ̀ọ́ èdè Yorùbá àti àwọn tó fẹ́ mọ̀ nípa kíkọ́ èdè Yorùbá, pàápàá àwọn tí ó máa ń kọ́, tí ó jẹ́ akẹ́kọ̀ọ́ èdè Yorùbá, a ó rí i pé ní ìgbà tí a bá fẹ́ ṣe ẹ̀kọ́ èdè Yorùbá wa, a máa ń kọ́ tàbí ṣe iṣẹ́ àṣetiléwá tàbí ìdánrawò ti WAEC àti NECO lórí ẹ̀ka ẹ̀kọ́ tí mo fẹ́ kọ́ wa yìí. Ẹ̀kọ́ tí mo fẹ́ kọ́ wa yìí ni à ń pè ní àròkọ kíkọ. Ó ní à ń ṣe kí ni? Ó ní à ń pè ní àròkọ kíkọ tí ń ṣe essay writing. A ó rí i pé bí ó ti wà mí ní mílìkì, bẹ́ẹ̀ náà ni ó ṣe kí ni? Bẹ́ẹ̀ náà ni ó wà ní gbàǹjà. Bí a ti ní essay writing ní èdè èbó tí í ṣe èdè Gẹ̀ẹ́sì, bẹ́ẹ̀ náà ni a ní àròkọ kíkọ ní èdè Yorùbá. Àròkọ kíkọ yìí ó jẹ́ ohun tí ó rọrùn, ṣùgbọ́n ó gba ọgbọ́n, ó gba ìmọ̀, ó gba àròjinlẹ̀ àti ètò tí ó tọ́ àti ètò tó yẹ. Ìdí nìyí tí àwọn Yorùbá máa fi sọ pé èrò lọ́bẹ̀ gbẹ̀gìrì, tí a ò bá rò dáadáa á domi lásán, tí a bá rò dáadáa kò ní ṣe kíni, kò ní ṣe jẹ, á dàbí kíni, á dàbí omi. Àròkọ kíkọ ó jẹ́ ipa èdè tí ó dá lórí kíkọ sílẹ̀, tí ó dá lórí kíni, tí ó dá lórí kíkọ sílẹ̀. A lè pè ní lítírésọ̀ àpilẹ̀kọ tí à ń fi ọgbọ́n inú kọ. A kì í dédé kọ lásán. Ẹ jẹ́ kí a bẹ̀rẹ̀. Wọ́n ní orúkọ ọmọ ní ṣe kíni, orúkọ ọmọ ní rọmọ. Wọ́n ní àròkọ kíkọ, àròkọ kíkọ. Ẹ jẹ́ kí a bẹ̀rẹ̀ pẹ̀lú ohun tí kókó ọ̀rọ̀ yìí tí ó túmọ̀ sí, àròkọ. Kí ni ìtumọ̀ àròkọ? Àròkọ túmọ̀ sí ohun tí a bá rò tí a sì kọ. Àròkọ kíkọ, ohun tí a bá rò tí a ṣe kíni, tí a sì kọ. Ó túmọ̀ sí pé àwọn ohun tí a rò tí a ṣe kíni, tí a sì kọ sílẹ̀. Àròkọ kíkọ, ohun tí a rò tí a sì ṣe àgbékalẹ̀ rẹ̀. Àròkọ kíkọ túmọ̀ sí ohun tí a rò tí a sì kọ sílẹ̀ ní ọ̀nà tí yóò gbà yé ẹlòmíràn láti kà. A rò wípé àwọn mìíràn wọ́n máa kọ nǹkan sílẹ̀, tí ó bá kọ nǹkan sílẹ̀ àwọn ẹlòmíràn wọn ò ní lè kà. Bí àpẹẹrẹ, a rí àwọn dókítà wa, tí àwọn dókítà tí wọ́n bá kọ nǹkan sílẹ̀, dókítà ẹlẹgbẹ́ wọn nìkan ni ó lè kà. Tàbí níbi tí a di ilé ìtajà oògùn, àwọn ni wọ́n tún lè kíni, ni wọ́n tún lè ka ohun tí dókítà bá kọ.
ṣùgbọ́n nígbà tí a bá sọ lórí àròkọ kíkọ ó túmọ̀ sí ohun tí a rò ní ọkàn wa, a rò kí a tó kọ. Nígbà tí a bá sì kọ sílẹ̀ tán, àwọn ènìyàn gbọ́dọ̀ lè kà, ẹlòmíràn gbọ́dọ̀ lè kà fún ẹ̀kọ́ kíkọ́ nínú rẹ̀. Àròkọ ní àtinúdá èrò ẹni, a kì í dédé kọ. Ó jẹ́ àròkọ, ó jẹ́ ohun tí a rò, ó jẹ́ èrò ẹni tí a ṣe kíni, tí a tinúdá, tí a sì gbé kalẹ̀ gẹ́gẹ́ bí ọ̀rọ̀, tí a sì gbé kalẹ̀ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ sí inú ìwé fún òǹkọ̀wé àbí fún òǹkàwé láti kà. Ó gẹ́gẹ́ bí èrò àtinúdá tí a kọ sílẹ̀ ní pàtàkì, ní pàtó fún òǹkàwé láti ṣe kíni, láti kà. A máa ń kọ sílẹ̀ fún òǹkàwé láti ṣe kíni, láti kà. Ó túmọ̀ sí pé a kì í dédé kọ lásán. Ó túmọ̀ sí pé gbogbo èrò ẹni kọ́ ni a máa ń kọ sílẹ̀. Gbogbo èrò ẹni kọ́ ni ó ṣe kókó, kọ́ ni ó ṣe pàtàkì nígbà tí a bá ń kọ àròkọ kíkọ. Àròkọ kíkọ, bí mo ṣe sọ, ó jẹ́ lítírésọ̀ àpilẹ̀kọ. Ó jẹ́ kíni? Ó jẹ́ lítírésọ̀ àpilẹ̀kọ. A máa ń kọ sílẹ̀, a máa ń kọ sílẹ̀, ṣùgbọ́n kí ó tó wá di wípé a kọ sílẹ̀, a ó ti ronú jinlẹ̀ dáradára lọ́kàn wa. Kí ó tó di pé a kọ sílẹ̀, a ó ti ṣe kíni? A ó ti ronú jinlẹ̀ dáradára lórí irúfẹ́ kókó ọ̀rọ̀ tí a bá fẹ́ kọ àròkọ lé lórí. Ó jẹ́ àròkọ tí ó jẹ́ pé kí a tó kọ sílẹ̀, a ó ti ronú jinlẹ̀ dáadáa lórí kókó ọ̀rọ̀ tí a bá fẹ́ kọ àròkọ lé lórí. Ọ̀kan lára àbùdá tí ó ṣe kókó, tí ó sì ṣe pàtàkì nínú àròkọ ni kí ènìyàn kí ó ronú jinlẹ̀ dáradára lórí kókó ọ̀rọ̀ tí ó bá ṣe kíni, tí ó bá fẹ́ kọ. A ní láti ronú jinlẹ̀ dáradára lórí kókó ọ̀rọ̀ tí ènìyàn bá fẹ́ kọ. Àròkọ kíkọ ó jẹ́ ohun tí ó rọrùn púpọ̀ láti kọ, nítorí wípé a lè fi wé ìfọ̀rọ̀jomitoro ọ̀rọ̀ láàrin ènìyàn kan tàbí ènìyàn méjì. Ó lè jẹ́ ìfọ̀rọ̀jomitoro ọ̀rọ̀ láàrin ènìyàn kan tàbí ọ̀pọ̀ ènìyàn. Ìyàtọ̀ tí ó kàn wà nínú àròkọ kíkọ ni wípé àwọn tí à ń bá sọ̀rọ̀, àwọn tí à ń bá fi ọ̀rọ̀ jomitoro ọ̀rọ̀, àwọn tí à ń bá fọ̀rọ̀ kọ́mọ lùbọ̀pọ̀ nínú àròkọ yìí, ó jẹ́ àwọn tó jẹ́ pé a kò fi ojú rí wọn, ṣùgbọ́n à ń fi ojú inú rí wọn. À ń ṣe kíni? À ń fi ojú inú rí wọn. Àròkọ kíkọ, lẹ́ẹ̀kan sí, ó túmọ̀ sí èrò ẹni tí a gbé kalẹ̀ pẹ̀lú ọgbọ́n àtinúdá. A kì í dédé kọ. A máa ń kọ pẹ̀lú kíni? Pẹ̀lú ẹ̀kọ́ tí ó jinlẹ̀. A máa ń kọ pẹ̀lú èrò tó jinlẹ̀. Ó gba ìmọ̀ ìjìnlẹ̀, ó gba èrò ìjìnlẹ̀. A sì gbọ́dọ̀ ronú lé lórí kí a tó kọ sílẹ̀ dáradára. Ní ṣókí, àròkọ kíkọ ó jẹ́ ohun tí ó rọrùn gẹ́gẹ́ bí mo ti sọ láti kọ, ṣùgbọ́n ọ̀nà ìgbékalẹ̀ rẹ̀ ni a nílò láti fi ṣúgà, iyọ̀, oyin àti àwọn nǹkan kan sí. Nínú ẹ̀kọ́ yìí ni ó ti máa kọ́ wa bí a ṣe ń kọ àwọn àròkọ tí ó dáńtọ́ sílẹ̀, tí ó gbóúnjẹ fẹ́gbẹ́, tí ó sì gbé àwọ̀ bọ̀.